ẹ̀yin tèmi mi ti sọ fún yín ìjọba Fuji Ajíbọ́lá Pasuma ó ti kúnrin dànù. kọ́ fún akáwò bó ṣe kọ́. ó ní alágbẹ̀dẹ tó ń lurin lójú kan àmì lórí o àmì ló wà níbẹ̀. ṣẹlẹ̀ rí iṣẹ́ táùtù yìí ayọ̀ ń bẹ́ẹ̀ síbẹ̀ fún wa lórí. ṣé bá tiẹ̀. ayọ̀ sí mẹ́ báyìí ayọ̀ ní síbò ayọ̀ lélẹ́yìn náà. abúlé ìgbọ̀n wọn ti gbọ́ pé ìyáda o ti máa padà jọba ìlú ọba ní ẹ̀ inside life inú ayé wá sí jọba ìlú yìí bẹ́ẹ̀ ni Pasuma ló bá wá kọrin fún wa ń bí ọjà èmi mọ̀ pé mo léèyàn lẹ́yìn ọba ń gbọ́ ọba lọ́la bẹ́ẹ̀ ni kò sọba lọ́sọ̀dì olú ọmọ ló wà lọ́sọ̀dì mo lẹ́ sí ìyàdá ló wà ń bí. olórí ọba kọ́rin bóò ni olórí. súnmọ́ bí jọ. ṣé ẹ mọ̀ pé olórí ní kọjá lọ ẹni ṣé ẹ mọ̀ olórí kí ni. orí ẹ sórí tí bá gbé gbájú fún ọ sórí ìlà tí ọ̀rẹ́ lẹ́kẹ̀ rẹ yóò ju tẹ̀kẹ́ mi lọ dọ́bùdọ́bù ni yóò jẹ. ẹ dákun ẹ rí pọ́nmọ́ yẹn kí ẹ lẹ́yìn ibi yẹn bá ti rí olórí ọba ẹ mọ̀ kọ́ bá ní. olórí èwo ń bẹ. tọ́ba olúwa náà ni. olórí ìlú yín ó jẹ́ olórí Ẹlẹ́gùṣì tèkó ni àbòjẹ́ tí onírìsá ti lè fẹ́ àbúyọ́ tàtà sọ gbòógbò. ọ̀dà báwọn ọmọ rẹ kìrẹ ni. ọ̀dà báwọn èmi ìyàn dání eégún burúkú abilala lẹ́nu ajégun bíi ẹni jẹran ẹgbẹ́ báyìí mo bọ́jọ́ wíjọ́ ọjọ́ òkọ̀ mo bóògùn wí òògùn kọ́hún ó yẹ bá gbé. ó tàbí ó parí olórí ibú ni yín o security òfò ni yín o bàbá múru yín ìtànìkẹ́ mọ́ sọ́ọ̀bù àrí ẹ̀ kàn pa president wa dáná ẹ dákun nígbà tá a kọ́ ìbọn lé lọ́ọ́ tànìkẹ́ mọ́ fi sọ olórí níbo nìbọn yín wà. ẹ̀yin ọ̀rẹ́ mi inside life inú ayé ẹ̀yin jẹ́rí ẹ̀yin méjèèjì ń bó bá dáàjì omi àtútù mìíràn ẹ dúró bẹ́ẹ̀ ẹ̀yin ọdẹ ẹ bá mú olórí wa ẹ bó lórí súnmọ́ yìí. ẹ mú wá. ẹ bó lè rí ṣe é ṣe. ẹ mú wá bí. olórí jùmọ̀ olórí ẹ̀dá. ṣégi gbẹ́sẹ̀ lé. ìyẹn máa ń sọ lórí jẹjẹ ni ọyẹ ọba jẹ. èyí yẹ wá ná. èyí yẹ wá ná. mo tiẹ̀ gbà fún ọ. ó ti ẹ̀gbà mú. ẹ tẹ́lẹ̀ gan ló. ẹ má jẹ́ ká fi àárọ̀ ṣòfò ó ti yé yín ṣe é rí bó lórí ṣe wà yìí kò dáa kí wọ́n máa rí irú olórí ní ìta gbangba ìyẹn dá jẹ́ kí ìkan náà ọmọ ẹ̀kan mú olórí wọlé lọ bá olórí. ẹ̀yin ọ̀rẹ́ yìí ṣe fún Ìbírónkẹ́. ṣé ó yẹ mí. ẹ̀ ń gbà ọkọ rẹ̀ bá gbé ẹsẹ̀ lé orí tó kẹ́ ayé àmì ìyá pàṣípààrọ̀. bẹ́ẹ̀ mi bá gbẹ́sẹ̀ lé ọ níbí kò lé o. wọ́n mú ìyá yín wọlé. àwọn olórí ibú yóò rí tún wọn lẹ mọ̀jẹ̀ kan ti èrè musu alọ́run. ẹ̀yin ó dáa fúnra ikú nífẹsẹ̀ rẹ̀ rìn lọ bí ológbò ti pa ó yẹ lọ rẹ̀ jíjẹ́ ní kábọ̀sí. ọmọ ìjẹ́ lẹ́yìn ọkọ̀ wọ́n máa jí olórí ẹ̀ máa gbọ́gbé rẹ̀ ní. ìyànda bóyá kó lọ́jọ́ sóbí. kó sí o sì bà ayé mi jẹ́. mo rán olórí àgbà jáde ni o mo sì ní ká sọ bíi mẹ́rin ó tẹ̀lé wọ́n ti gbó lórí àgbà wọ́n ti gbó lórí àgbà wọ́n ti gbé. olórí àgbà ni. ẹ kó àfẹ́mọ́ kí ni ìtumọ̀ yín. ṣé mo gbé tèmi náà jó ni ẹ náà ní kí n pẹ̀lẹ́ ni. àìmí ní ọ̀pẹ̀lẹ́ àbí mo gbé tiẹ̀ bí ẹ sọ rí pẹ́pẹ́yẹ ní bó sì rí pẹ́pẹ́yẹ ebó rí pẹ́pẹ́yẹ. bàbá ilé ọkàn ní ẹ̀sìn tí ì gbé. lẹ́yìn tó sọ wípé. wọn bí ẹ máa gbé kejì àmọ́ tá a ti. mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé ìwọ lọ́ọ́ báyé mi jẹ́ délẹ̀ pátápátá sọ yẹ kó yẹ kó olóòtú mọ lórí ẹsẹ òtún bàjẹ́ báyìí sọ yẹ kó wíyùn jáde ìwọ tó yẹ pé ntọ́ bá ní í ṣe ni mò ń ṣe. bàbá ṣe sọ fún yín ẹ dájú
ẹ dájú tí ẹ bá yẹ pé mo wo torí adé mọ̀ ẹ́ la. kí ló bá ṣe. ibi kò gbẹ́ iná lórí lára rẹ̀ kò gbé tí iná. ọ̀dà kí la fẹ́ ṣe báyìí táfi ró lórí àgbà ayé ló ní bàjẹ́ àbúkọ ọmọ rẹ̀ yẹn sọkún káàkiri inú ààfin. bàbá ẹ fi yóò lẹ́gbẹ̀ẹ́ sẹ́dẹ̀ ẹ̀kọ́ dẹ̀ tún ní ẹ̀tún ó dẹ̀ tún mú náà bí mi. ṣé bẹ́ẹ̀ láwọn ọmọdé ń sọ. àní ẹ̀sọ́ tèmi di pẹ́pẹ́ yẹ àtọ́ mọ́ ṣé ló yẹ pé mo rí nǹkan tí ń ṣe kí ni yọ̀ bàbá ẹ dájú o. àmọ́ mọ̀ pé mo dájú mọ́ èèyàn dáadáa ní mi ìwọ tí mò ń ṣe ìwọ náà lọ ń kọ́ mi ìwà tí mo bá tó ń kọ́ mi sọ pé ìwọ náà mo bá lù ú. tí wà lára yín kí ni tẹ̀ ń faramọ́ tí n bá sọ èmi yóò gbilẹ̀ tó sọ mọ̀ pé àjọ tí ara débi kan ẹ wá di kó bá mi ṣùgbọ́n èyí ń kò torí adé wọ̀nyí la èyí ń kò wọ̀nyí la mo mọ jagunjagun fìjàbí ló kọ rẹ̀ òkú náà bí ajé ìran bá bá rẹ̀ ogun ní ajá ìjà náà ìjà ní àfi bí níbi ń jẹ́ fìjà. nígbà tí wọ́n mọ̀ yìí nígbà tí ẹranko arígídé yẹn dá tó sì yàwó ẹ̀rí pẹ́pẹ́ yẹn ìwé sọ fún àgbà náà ká tètè mójútó kó tó gbé àgbé olórí. mo sọ fún ẹsẹ ẹja tẹ ká kan sọ gbẹ bó bó ṣe wọ̀nyí láàánú ìmọ̀ pé kò ní má bẹ́ẹ̀ dé. sọ̀rọ̀ fìjàbí ńgbà náà sọ̀rọ̀ fìjàbí. o ti wá sọ báyìí. bó la ṣe ṣe iṣẹ́ yẹn ọwọ́ rẹ lọ́wọ́ bó la ti ṣe lórí ẹ̀ ṣe rí sáà lè rí ọwọ́ ẹ̀ ló kù sí ṣiṣẹ́ lórí ẹ̀.